kan gbọdọ wa lọdọ rẹ lai sa o kinini o le saseyori awon nkan kan kan gbọdọ ko lọdọ rẹ lai ko lọwọ rẹ awon nkan wa ni o le saseyori turidu limajida thumma tanamu laylan yaghusul bahra man talaba alali yaghusul bahra man talaba alali tabon so aseyori ta so wi pe aseyori ejemo wa e me se nkan kikiri aseyori lori aro leri oro aye ti won nikan fun re na ko to wa saseyori leri omo Allah Allah Elomi le yori ti e ko mo yori to mo Elomi is le sase danu lori ara ti e yo tun sase danu lori omo Olorun ti reso adun fun wa Amen Yaghusul bahra man talaba alali Yaghusul bahra man talaba alali turidu limajida thumma tanamu laylan yaghusul bahra man talaba alali yaghusul bahra wasilini Allah ta fi lanfani lati le salaye die fura wa nipa pe kini ri asiyori Allah kilo nje ke da usa sidanu kini o je ke da o saseyori nibi telo mi bade o ti to wi pe wahala le wahala re lori omo ko ti ma jeun e Allahu akbar amode bi pe ko tun ma jeun e leyin ta to amode bi ko se so pe igba ni le obi tu wa bere wahala mi Allahu lori e o se le ri be koda ninu ojo aye nibi telo mi tu ko de o ti tu de bi pe ko nge ko ma fi owo ara re fi jeun awon bi o ba de ni na pelu odu ori e o tun ku leni tin fowo olowo jeun Allahu akbar kilo de ni bi tore mi tu ko de o ti tu ko de bi pe ko nge ma fun yan je Allah pelu odun eri e ojo eri e o si ku leni tin o tun fun je Allah ko ye ko le ri be Olorun oba nikan lo ba ara Allah ti si dara ni gbogbo igba awon kan ni oba ji dara Olorun osu debi ti o ji se ma dara in dara lojojumo ni Allah akbar ha oba esa se yori awon nkan kankan be o ye ka le ba lodo eni ti nbe esa se yori awon nkan kankan si nbe ko ye ki a ba lodo re baba ti ba awon nkan ni lodo re ko le saseyori baba tun wa ba awon nkan kankan lodo re ko le saseyori Allahu akbar akoko nu ta gbodo ba lodo eni ti nbe saseyori ninu aye alati ba olohun lodo re Allahu akbar tulasiya ni ki eni nbe saseyori ka ba olohun lodo re ta wa ni nje olohun Allah ta ba so pe olohun ta ni won pe bani agbodo pa lodo e bo la se wa ba a ba olohun lodo e ni bi ba wi pe o mo eni tin je olohun se gbogbo ata wa ni ime eni tin je olohun Allah Allah Allahu akbar ima so fun eyan so wi pe ta ba so ro keru nbe oro doro kewu ko mo pe wa o tori e le pe wa sibi kewu ka da ni lohun eyin te wa lori duro yi lokan kan ti mo wo yi se o ri jo ijoko ni abi idi won ko jo aboko de wo yin pe ke duro iduro te ba duro ni aroye ni o mo mu wa e mo pin ta se si meji inu mi dun be se wa se ijo e ba wa jo fun o ki won joko ehn saba kat saluku ojoko ni edako maka oro ta so lohun eni eti re je gbese re o si gboro gbo laka ire je gbese ko toju e saba kat o ti pa bo la tojo to ti pe kini oju omoke Allah kini oju
tu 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 Agoté le mieux, pas chez Chinda. On a dit, y'a compada. Allah. Qui a d'abord le du canal à faire dans la route? Sabakot, ma kadi roule, il a hiwahokimu. Fa arre, fa adaka. Mila, Allah, wa mila. Eh, bon, vous voyez, jamais, n'y a sopé, amin. Amin. Ni, je crois, si, wa yi, allah. Voilà, puis on se fait un tanidi. Avant que tu aies un long tafou, avant que tu aies un tafou, tu as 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 Allah. Inch'Allah. Anidi, tu as un tafou, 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 tu Il va là beaucoup de gens. Quand il fait le mini-invitation, invitation, Abi, on a considéré. Maintenant, quand il a choqué, tout est salé, on a considéré. On a considéré de 22h jusqu'à l'eau. Allah, on est comme un chéri, vous l'avez abonné, on a dit les mains. Ça va, ma kadiru li ilahi wa hukimuhu. On ti ki fori bu ti o wa se mais abi merci d'avance bi o wa bi o ni wa on ti ki si be fare he olo pa wa to apeka mu ku bi e wa gbo wa si won si wa olohun gbogbo ta needi needi un cheta needi ogbo allah gafari wa won ta needi ni wa si wa yi olohun da ko bu wa ni awon kan na amen fare he fo adaka milla allah wa milla Eyato ba saseyori ko nawo soke biru emi yi Allah jomo nawo ke Allah sa afen saseyori ma sha Allah sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam eni fe saseyori nkan akoko lo ni olohun Allah jokonti e kilo di jesi iwo ko soro be jokonti e Et tu veux que ça se yori, tu veux que tu le Allah. Tawa le nom. Allah. Si on t'y fait à Dieu, le milieu de Kodia, tu veux que tu le nom. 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 Tu veux que ani gba re ko oro awon ti won ni mimo imo a ni down to ra wa ni mimo irun teyan o mo ki so si amo baba so wi pe tani nji olohun wallahi ali down allah nbi gba re ko ta lo olohun ah wallahi talla a down tori pe amo olohun amo le wala toli na amen allah a de tun le salaye fe yan nbi olohun ri Nisi, et y a tout fait sa siori à coco ni fait qu'on ni au long. Allah, talon long. Au bon nom, ma au long, ni qui nous teigne. Bon, le c'est vraiment. Tout là, c'est ni forme pour ma babare, ni baba. Ben. Comme ma maman, et comme ma yare, ni ya. On l'a dit ma babare, t'en y a. Omo to ba mo baba re tan yan yan koni jin so fin baba re mashallah si jomo gba pe be ni agboye inshallah eh be to ba mo baba re to mo baba re daada koni jin so fin baba re to ba mo iya re daada koni jin so fin re itumo ni pe to ba mo baba re tan yan yan koni jin so fin ni pe koni se un ti o bi baba re nu O ti mo baba re o ti mo pe ba mi nkan bayi lo fe ba mi nkan bayi ni o fe ba mi bayi ni se mo wu wa ti n ba se le fun ba mi inu re mo ndun ti n ba se le fun ba mi inu re mo ndun e wa ri wi pe omo to ba ti mo be baba re o le binu si be ni inshallah o mo baba re tonu be na ni ya re na so wa ri bo mo se fe mo baba re hun o wa podo mo olohun ju be lo You are my own thing, over such a yorinini. Tony, I say yorin, a coletio, do any come up for your own.
kan ni awon ti nkan yi mo lowo le ni won mo Olorun ni ninu mi mo Olorun ni ke yan ma ana re yato si oni ti nlo ko si ma fi ana ko fi jo ini gbogbo eni ti ba fi ana re fi jo ini ko le saseyori ta mo tin ba bo ti pe mo tin ba bo ti pe mo ti wa lenu re o tojo beta egbe kini lagbaja wa nse kini la ma nse kini o gbe nkan soju eni ibi o ye ko fi nkan si o fi sibe eni me saseyori yo wo igbesi aye ti n ba bo lana yo wa wo eni o ri wi pe igbesi aye to n ba bo lana ojo teni o rara ati rara ko jora won o wa fe si asiyori o fe ko lohun o ki e pe be ni mo fowo si fun e o wa wo bi to tin ba bo lana o wo irin to lohun n ba irin lana ko to le ni o wa ibi ti mo wa lana o ibe ko mo wa leni toro olohun oba nikan olohun oba nikan lo ni polohun ta wa yoruba awe eyan ma lo polohun kan awe eyan ko la ni polohun na olohun lo ni eto kan ma so pe bayi ni won se nkan mi ko yi pada abi e ko ni be eyan ma so be ni omo eyan ko lo ni olohun lo ni Allah polohun pe bayi ni won se nkan mi ko si yi pada olohun nikan lo ni o to ba ni bayi ni won se o le yi pada tori eto aye ti won gan o si lowo re amo won se bayi ko ni yi pada olohun nikan lo le yi ni olohun to wa ni bayi ni won se ko yi pada ni o ye ko ma damu so mo olohun ni gbogbo aba ti joko ise mo pe nkan to soku si wa po mashallah 2009 lo bere nisin agbo na ti lo abi bo ti bere nisin ẹni ó ní ìrànkàn wípé òun ó lò ó kanlẹ̀ nínú wa kó nàka sókè n gbé ha yes mo gbára mi gbọ́ ó dá mi lójú mo wà tẹ́sù wípé 2020 yìí ọ́ ń lò ó tán kò sí ẹni tí ó sì lò ó tán ọlọ́run ti mà ọlọ́run kà wá pé ẹni tí ó lu ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ó bá ń ṣàṣeyọrí wàá kọ́kọ́ mọ ọlọ́run fún ẹ ó kọkọ mọ fún ẹ ó mọ rí ọlọrun lára rẹ fún ẹ nínú gbogbo tó bá ń ṣe nínú ìrìn ẹsẹ rẹ ó gbọdọ mọ rí ọlọrun nínú ọrọ ẹnu rẹ ó gbọdọ mọ rí ọlọrun nínú jíjòkó rẹ ó gbọdọ mọ rí ọlọrun nínú jíjẹ rẹ ó gbọdọ mọ rí ọlọrun nínú sísùn rẹ ó gbọdọ mọ rí ọlọrun bí inú ẹ bá ń dùn ó gbọdọ mọ rí ọlọrun bí inú ẹ bá ń bàjẹ́ o gbọ́dọ̀ máa rí ọlọ́run tó bá le tó ọba o gbọ́dọ̀ máa pẹ́ ọlọ́run ni tó bá le tó ọba bá o gbọ́dọ̀ máa pẹ́ ọlọ́run ni. ẹ rí i pé pípọ̀ nínú wa tó ọ bá tẹun tá à ń fẹ́ la mọ ọlọ́run tí ohun tá à ń fẹ́ ò bá tẹ̀ wá lọ́wọ́ àmọ́ ọlọ́run lórí ìjókòó yìí níwọ̀n àti oṣù kejì sẹ́yìn ni mo ti sọ fún wa níbi sọ pé ọlọ́run ẹlòmíì ó pọ̀ púpọ̀ lórí ètò yìí níbí ni mo ti sọ wípé tó bá jẹ́ nǹkan méjì lọ́lọ́run fẹ́ wò lára àwọn èèyàn nbẹ méjèèjì yìí nìkan náà mo fẹ́ wò ìfẹ́ mójúkò ọlọ́run ti payẹrẹ tipẹ́tipẹ́ torí pé níbi méjèèjì ń ọlọ́run béèrè wa mbẹ̀ kò rí wa níbo ni rí níbi ẹ̀sìn sísìn àti ìwà àlẹ́sìn bẹ́ẹ̀ láàní wà kò sí àlẹ́sìn bẹ́ẹ̀ ní kíni rí àtúníwà nígbà tí hadithi sọ pé ẹ kírun ànábì ní ẹ kírun bẹ́ẹ̀ ti bá èmi ànábì tí mò ń kí sallallahu alayhi wa sallam gbogbo ìjókòó yìí ta ló kí bí ànábì inú wa sallallahu alayhi wa sallam bá a ti wá kí bí ànábì òun ta ló gbìyànjú nínú wa kálukú kan kíní kìí pé agbóngbá tẹlẹ kí náà ni kódà ìjọba tó wá ta ẹlòmíì jí sọ pé àwa irun tó ń kí ibà yìí ṣó sì mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló yẹ o yóò sọ fúnlẹ̀ kan náà pé irun tẹ̀mí ti ń kí kan tó bí bàbá rẹ
awa ti wa lenu e tipetipe ki se isin ati ma so yin fa wa en ti o si so yin yo kan so le kan pe iwo ko lohun ti o gba ben fi mi le fo lohun ti o gba sori to ba ti gbegbe se aye e sori pe bu ba ti wu mi ni mo le ki hun o ti le saseyori allah ki je ma ma so nuno oro re o agboye kokoro aseyori la fi le ra wa lowo ri ni to ba si gba to ba ti bonu 2020 wallahi wa saseyori akoko nu koko mo olohun na mi mo olohun fun e ori pe ka ni isafo olohun ikan mejeji olohun olohun o to pinpin e toro ba ni mo fe to pinpin e sin sere yin te duro yi e ma lo bayi e ma lo bayi e ma lo e ma dogbon ye ba die die abi ke lo le ni o yi te ba se tu o ton to wa leyin o won ma gbo mi o si ma ri mi kokan kokan bon ba be ba lo le ni be si kun kini e se kan nu gbogbo e saba qat maqadirul ilahi wa hukmuhu fa arifu adaka milla alla wa milla e gboro to bi jowo wa allahu akbar amen sa se yoyi bani ha o koko mo pe ni kan be tin jo lohun allah allah yi o wa mo pe o wa gbagbo pe ko si un to pa mo si la ilaha illallah ninu igbesi aye e o wa ni fi nkan kan pa mo fun e e gboro so pe o fi kan pa mo fun lo o gbo ni o wa ni fi nkan kan pa mo fun ara ti e toro fe sa si ori to ba tin ri olohun lodo ara ti e lakoko na to ba je oko lodede ma ri olohun lara iyawo re lodede Allah ma ri olohun lara re bo ba je iyawo lodede ki iyawo na ma ri olohun lara oko re o lalaye o ki obi mejeji lodede ki won ma ri olohun lara omo ti won bi ki egbon ko ma ri olohun lara aburu re aburu na ko ma ri olohun lara egbon re Allah lawujo ta ba wa ka ma ri olohun lara ara wa Allah itumo ni wi pe gbogbo iwa ti kaluku ba hu si e ma mo wi pe bo ti wu olohun wi pe ko hu wa si mi ni hu wa ni ko le da iwa ti hu ni hu leyin olohun o wa gba fo olohun lara iwa ti hu ni ko le saseyori Allah eyin ni gbo mi ni gba to lo kan je bi ni Allah tori pe laye yi nkan kan o le kan leyin olohun ninu pa fe saseyori a wa gbagbo iwu ti olohun fun lagbaja gege bi egbon abi aburo abi omo eni iwu tọlọrun ọba tò nínú ìgbésí ayé ẹ tó pamọ sí wa níjọ kíjọ tí kinní ìní bá rọ síta ká gbà fún kinní ìní òun ní mú kéèyàn ṣàṣeyọrí àbúrò mi ni kò lè kọ́lé ṣáájú mi àbúrò mi ni kò lè lówó jù mí lọ mo dáyé ṣáájú ẹ orí irin tá a rí tá a lò yìí ọdún orí kọ́ lọ́lọ́hun fi ń pin ẹni fẹ́ ṣàṣeyọrí gbogbo ohun tó bá pàdé lọ́dọ̀ ọmọ lákejì rẹ̀ tó jẹ́ oore tọ́lọ́hun ṣe fún yóò tẹ̀wọ́ báyìí yóò sì gbà torí pé sábà kọ́ tí mà kọ́ dírò ìláhì wà hukumu ọ̀hún ẹ̀ sábà kọ́ tí mà kọ́ dírò ìláhì wà hukumu ọ̀hún fa'arifu adaka milla alla wa milla ani ajo olohun o ti saju olohun fe saseyori ore ni to da fun o nbinu e nbo lori ire ti wo yo ti de olohun fe saseyori eyin meji po lejo wa nibi kan olohun wa fa ogo enikan yo tewo ko gba kogo ti e na le yo masha allah lópin ìgbà tó bá ti ń bínú ẹni tọ́lọ́hún sóore fún o lè ṣàṣeyọrí la ilaha illallah lópin ìgbà tó bá ti ń bínú ọmọ ẹlòmíì
o le saseyori le ri omo ti e tori ibinu to nbinu lara ore tolohun se fun tohun ni esi yo do lara omo ti e esi ti o si dun be ni ki o ma saseyori sabatati maqadiru li ilahi wa hukmuhu osi un to je ke lomi o wa loju kan de ni koja wi pe ogo enimi ogo enikan to yo sita o nbinu e la ilaha illallah iwo fura re ti gbegi dina se yori re eyin meji lodo oga lejo wa gba wi eri le jade lojo kan le lejo gba wi eri ton wa nri se e si kose ohun ni bomi yato sibi kan na iwa nda formula keji re te ejo jade nbi se ma fadu aran lowo ni lópin ìgbà tó bá ti ń sáré ti ẹ àṣeyọrí ti ẹ o ti gbégi dínà rẹ o lè yọrí torí pé láti jọ aláyé ti dáyé tó fi ń dọjọ tèmi títa yóò fi kanlẹ àgbọrí wípé ká bínú tẹnìkan làwọn fi yọrí tiwa. sabakọ tí makọ di ìrọlẹ ìlàhí wa hukmu hu ìdájọ ọlọrun ti ṣáájú kádàrá ti gba wájú kálukú fa arehe fo aada ka akoko na so ba o ninu nkan akoko to fi saseyori ni pe koko gba fo gba po lohun ba nbe ko lohun na si da eluju ni gugu ona to ba wo yan bayi eni to gbo waju eni ma ri o olohun ni ko ma ri allah to ba ngbo yan bayi eni ti nba o soro ma gbo o olohun ni ko ma gbo allah tori to ba lo fe wu run fun re wo si wa o Ọlọ́run ti ń bẹ lára rẹ̀ ni kò mọ ọwọ́. Bó ti wo Ọlọ́run bó ṣe náà nù. A lè dá lẹ́bi ara rẹ̀ ti máa ń dá náà nù. Mo ló ti yẹ kí ìyá mi máa jẹun ọmọ rẹ̀ ń bi tọ́ ba dé. Àmọ́ kò lè rí jẹ tí ó fi lọ bọ́ lọ́hùn. Torí pé kí ni ihun tí ó jẹ kó rí jẹ ó ti gbégi dínà kan náà. Kí ni nǹkan náà rí ọmọ ẹlòmíì tó dáa fún òróore sí. Bàbá tí o bá sì fi irun rere sí ọmọ ẹlòmíì àti sórí irun ọmọ tiẹ̀ náà yóò nira. Lágbájá kìíní gan ó ti ajé òun òun ló gbọdọ̀ jẹ́ torí pọ́lọ́run ti kàkọ́ lẹ̀ pé yóò jẹ́ òun níbi a sì fọ́ láti ẹ sí ni pé ẹni tó jẹ́ ẹni kí wọ́n kò tẹ́wọ́ kò gbà. Ìyìn lè ṣe ọmọṣẹ́ lábẹ́ lágbájá wọn ní kí ló dé ó ní mo ju ọlọ́dún eré ọ̀yà bó sì kù ni. Fa ari ifo adaka. Irun tá nana lóru ni ó gùn díẹ̀. Mila ala wa mila o. Ṣé o kó kini òun kò wé kiri? CV rẹ̀ ló ń kó kiri o. Òun waṣẹ́ lọ́ba wọ ọba wọ gbólóhùn owóle iṣẹ́ kan lọ́ba kó lẹ̀ nígbà tó kó CV wọlé orin àwọn ayé orin ibi lọlé iṣẹ́ yẹn nígbà tó wá bèrè pé ta lọ̀gá bẹ̀ àwọn anilágbájá lọ̀gá dàrẹ́tọ̀ tí ń àbí tí ń da ọ̀gá àgbà tó ọ̀gá àgbà tó ń darí iléeṣẹ́ ọ̀hún ọwọ́ àwọ̀ ọ̀gá àgbà wọ́n wá rí bí ẹni tí wọ́n ń pè lọ́gá yìí mọ́ jù lọ. Tá a bá ní káwo ọdún tí mo gbà lérí ẹ̀ ó tó márùn-ún ṣé ẹni tèmi gba ọdún márùn-ún lérí ẹ̀ ní màá lọ tẹ́wọ́ síwájú ẹ̀ pé mo fẹ́ gba owó oṣù ọwọ́ àṣì inú agbárí ẹ̀ pé kò bá mu fún òun pé kẹ́ni tí òun jù lọ kó òun ṣe ọmọṣẹ́ lábẹ́ rẹ̀ ẹ dákun ẹ sọ fún mi báwo ni irú èèyàn bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣàṣeyọrí. Ọlọ́run wa dáhùn láàfin ẹ̀ ṣé ò lè ṣiṣẹ́ lábẹ́ ọparínù bó ti kó òwe kiri tó fi padà bẹ́ẹ̀ mi ọlọ́run ò sì ní yọrí ẹ̀. Torí pé ọlọ́run ti parí ẹ̀ wípé ẹni tó jù lọ lọ́dún eré òun lábẹ́ rẹ̀ ni ó ti máa mí tó bá wá tẹ eré kalẹ̀ tó gbà fún ṣe ọlọ́run tó gbà pé bọ́ ọlọ́run ti fẹ́ nìyẹn yóò ṣàṣeyọrí. Sabakọ tí makọ dirun lè ìlàhí wa hókè mọ hàn. Ìdájọ́ ọlọ́run gba wájú gbogbo ẹ̀. Fáre fẹ̀fọ́ àdáká mílà aláwa mílà o. Kí ló burú mi pé kò jù lọ kí ló burú mi pé kò kéré sí ẹ ṣẹbi ìwọ̀nba kí wọ́n kàn lọ ṣiṣẹ́ kò gbọ́ oúnjẹ ẹni kí lọ fẹ́ fẹ́ yíwọ́ ṣe. Ọdún eré lọ́lọ́run fi pinni ó ti parí ẹ̀. Tí o dé náà wọ́n lè ṣe kó ṣiṣẹ́ kó ṣù ó sì lé kó gbowó ẹ̀ kó máa sínú ti ẹni ibi ọlọ́run fi tiẹ̀ sínú. Fa ara ẹ̀ fọ adaka. Wọ́n ti fẹ́ lọ́mọ yín ó ti bímọ lẹ̀ kí wọ́n tó fẹ́ lọ́mọ yín.
nbala ma ni wa de o wa bi mo gbogbo omo to won sagba re omo ti e to de leyin tin so mele kefa ohun olohun dari sodo re iya to bi maro si waju ni ti o ba ni igba fọlohun won ni bonu e to fi robolohun allah tori gbogbo se tọlohun fe so fa ma ra run ohun o ti ko sodo ele kefa yi afi ka ma lo gba lodo re laye idire waju abu mi biro owo o ya ku to si ni fa arehe fo adaka milla alla wa millau wala fa yori aye ni roro o fe sa se yori aburo re ni tọlohun ko azi ki sodo re ko si ohun to ku mo gbe se oya ma lo ba ni egbon mi bo ni a nkan bayi lo wa le o gbe aya ise yanu wo si ma gbadun ti eni be ile gba ile tewo gba lodo aburo leyin mi o le sase yori tori bi tọlohun fa ziki re sinu allah sabaqati maqadiru li ilahi wa hukmuhu ase yori la so ro ba loru teni fa opolopo awon eyan opolopo eyan o le o si le sase yori olé olóròjú asimo so kale amọ so ni gbọ olóhun na akoko en to fe sase koko mo pe o gbọdọ papọ olóhun ba nbe o si ni teri gba fọ olóhun gbogbo to olóhun pe si ko da olóhun lohun o fe sase yori o gbọdọ mo ki ohun o gbọdọ se daada si eni to ma ati se eni to mo o si ni fi gba kan bo kan ninu o fe sase yori Olorun pe esi bi wakati oda lohun. O fe sase ori. Olorun pe esi bi nkan re oda lohun. O ro Olorun lara elomi. O ro Olorun lara orun. Ojoro, o ro Olorun lara ojo. Osupayo, o ro Olorun lara re. Odoru, o ro Olorun. Osan, o ro Olorun. Gbogbo ti nbe laye pata wa fi kulli shay'in. Wa fi kulli shay'in lahu ayatun. تدل على أنه الواحد تدل على أنه الواحد له آية ما مريمي وفي كل تحريكة وفي ولله في كل تحريكة وفي كل شيء له تحريكة وفي كل شيء له آية تدل على أنه الواحد omo to bi ninu to ba wo dada wa ro lohun lara re allah oko re bo ba wo dada wa ro lohun lara re aya re bo ba wo dada wa ro lohun lara re eyi ti fi re so wi pe eyo kan lohun ko pe meji se agba lohun le eyo kan mo so wi pe esin a ni iwa a ni bo esin sa si ori agbe kan fun kan nibi ni mo ti nana re torpo wipe olohun po lodo wa ibi lati so eni tin lo maka to dana kale boni olohun lo maka bashiru fokan walillahi fi kulli taharikatin eyan ti o ba sun ko maju ko waju ni nkan lo teni fun leyin lohun watafikinatun abadan shahidun watafikinatun awon eyan lo wa leyin lo abadan shahidun ori jan joko se pe won duro ni awon to si duro ohun won le duro kan ma sun duro won duro won gboro ni ka lo pe awon to duro nkan waju ko kan tin sun ko bo seyin lohun ki won teni fun walillahi fi kulli taharikati tori mi owo eyan ese ti won duro leyin lohun o si duro to yanyan o gbo ta wi ki wa lorun ti e to joko to sun ni wa tafikina to abadan shahidun wa tafikina to abadan shahidun e gboro to bi allahu akbar o di ko fun yin so pe mo pe wa si nbe lohun igba te mo pe wa si nbe e wa wo boro lo e wo boro lo e wo lo e wo bo e wa fa boro sin walillahi fi kulli taharikatin
وتفكينا تون أبدا لا ربك كنوا ماري الله أو ماري الله لا ربك كبتا نسيا وصبي أسي أني إيوا أني لا صبي جل صبي يتيم نمكا نبيتنا هو كودي أو صبي كودانا كالينا كودانا سيارة أمبيون wa so pe ina ta da gale un ina e gbodo wa nbe won wa so fun alaji tin lo meka so pe to bo tin lo un o ri pe tin na yo ba ti ku o owo gan oni ku si meka la ilaha illallah amo to ba ti le ku si meka ko ya mo pe ina ti ku nbinu alaji o wa ku si meka ina si ku nile la ilaha illallah se ti gbon alaji o ku si meka ina si ku nile be si wa ko Alaji lo maka ino kunile alaji si kusi maka Allah wa fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu al-wahidu esi ani bela tara esi la si bon oro lo edakun ene ti ma ba mi bo die die eni ti o mo pe nkan kan be tin je olohun o si le sase yori tori pe ase yori re lara olohun lodo olohun lo wa allah olohun o si go bi awon eyan e pe mi ki da yin lohun lo wi ben o de so bi kan pe e ma mi lohun o tu ade kan so wi pe ki fi aje yi ke ma ra re kiri aye ke ma ri kan se ki lo ni se fe mi olohun allah ما يفعل الله بعذابكم اي لا انا مفا جماعه واجو ني سوبي الله ني كي في اجي كما ري كان سي كما لو كاكيري فون لاجاجا كما لو كما لوجو كانكان كي لي مي الله ففي يون سي ايو تي اوني لي جي كي جي ني اني وي بي كما مي لولو الله كفي مي ساي مي او فا ساسي يوري او فولو ساي ري اي تي با بيجو اي تي مو موا ني بيري تيلي اي بي بي اومو با دا بابا ري ما ني تي غيدي ko le jo mo ko mo lodo baba ni inshallah baba ye yo wa aye ti e fun loto laarin awon mo ma gbo pe ah lagbaja o ya tonu won tori pe kini o fi olohun saye re o fi baba ni saye re ki baba to pe o ti dahun baba o be ni se kan ko roju iya re na be ni se kan ko roju e da ko so fun mi o ba ni iya se fe biru siru omo be abadan ba ni baba se fe biru siru omo be ki baba re to pe o ti dahun o ti afa o ti ba iya e se debi pe o ti mo ti iya o fe lagun kokan kokan ko wa ni je ka go na oru ko to se kini ni ko ni je ka si ko na to ko to se kini ni e da ku iru omo be iru omo ni o ma je lodo ye omo gidi iru omo ni ma je do ba be omo re tori pe kini o soju se sha allah yo yori abi ko ni yori yo yori sha allah bo ti riro allah wa lillahi fi kulli tahrikati iya ni o tun ba fo mo ni fi soro fo o to ku e ani o ta so fun yin ni e a jo bi gbogbo yin po na ni ori o le yin mu waye lagbaja ni yo ma so fun o to ku gbe nje ikote ye ke jo la mo yin ni bi oro ni bi ise iru omo be o le gbegbe lenu ya re ko le gbegbe lenu baba re tori pe kini o ti hu adura omo adura ni o mo je tulasi wa ni fun ya re ko dunu si be na ni bi o na ba mo olorun e to gbe sipo re to gbe saye o sa se yori ninu aye allah wa tasikina to wa fi kulli shay'in larabukum wa fi shay'in larabukum kan lo ti mari ami ayatun ami ti fi re so pe eyo kan lo lohun allah to ba ti wa ma ni eyo kan o ma rin to ba ma le eyo kan awon to ma le eyo kan lo lohun o so fun so pe kuntu le hu sama to ba ti ama mi le eyo kan tan emi olohun ni won o di eti re allah ihun to ba n gbo emi olohun ni mo n gbo allah ihun to ba ti gbo emi olohun o gbo ni ni allahu akbar to ba mo mi to gbe mi saye mi ihun to ba wo bayi na le mi olohun bi won ewo ba ti le ka oju ko lara nkan ke mi olohun ka oju ko lara nkan re ni allah eni be so se yori nu o ti si olohun loju ami la ilaha illallah amani ni
o ri olohun lara omo lakeji e ba olu se fe saseyori o da fo omo lakeji re o mo po olohun lo ni o da fo e da o le ni ko da fo fun re olohun ni mo ni ko da fe yan o wa gboro jo pe awon ara meka won o tete ri olohun lara nabi lo je ki ya o je won Allah sallallahu alaihi wasallam ni o fi le jare ko lu olohun ni ko lu fun won o si jade fun won o jare ko me tan iya de iya jewo tara leyin odun mero kan se awon to wa pada de iketunde Allah akoko ni pe ka ma olohun na ni tinu teyin ka wa ba olohun na duro al istiqoma se koko ka ba olohun duro ka mo wi pe ohun to olohun o ba se e da o le se gbogbo ere telomi n sakiri latojo to ti pe ohun ko yi nkan kan pada o tun da fikun nkan ni nbo lo fe de to ni ran lohun Allah awon odun la joko ni ta se se n baye wa bo ni tuntun mo le nkan kan kiri mo mo je nikan o tan gbogbo gbogbo kan le lo ko si ko si ododo nbe irun ti o gbe re lo gan ti wo gan o lalafia a lo bi kan le ni nigba ta se wuse ta jade ikan lo wa agbalagba o wa fun ani labari kan o wa ju awon nkan kankan o wa so fun ale kan lo so pe iru awon nkan won ni nbe ama won o le gbe kale mo tori pe abo re lagbara Allah abo ti o fun o lagbara awon ri pe iru awon nkan won yi awon o gbodo gbe fun omo awon o si gbodo dan wo mo ko to lo oni to fi le to ba lo to ba de olohun to fi le sinu la wa le kiri ni ola ojo sa'adatu yawmiya ola ojo la wa le kiri loni ola ojo ya fa al fatal umuri li sayudiru kuha lokutu ajabani lokutu ajabani lokutu shi lokutu ajabani lokuntu ajabani لو كنت عجبني فيلفتا وهو محبوء له القدر يسأل فتى لأمور ليس يدركها لو كنت أعجب من شيء إلا عجبني لو كنت أعجب من شيء إلا عجبني سيلفتا وهو محبوء له القدر Allahu akbar. Oni bi ba se mo nkan kan laye yi. Aseyori la nsoro ba o. Beni. Bi ba se mo nkan kan laye yi, la ajaba ni sayul fata e to ma da ma nsa. Ni o tolo wo ko mo tin sare e. Labaja lo lu emi lo lo lu. Solo nka ko le ran lo lu. Labaja voyage, igba to lo voyage emi na gboro voyage. Solo n pe ni lu to lo ni. Allah o bere lawo ori ko to keri mo ibi ina mo ti so a ma pada seyin die awon oro kokan ninu aseyori hun awon nkan ta ti so koja kokan o ma jade ibi ina ni mo ti so koja so po ori la ba bo tori gba ti ku npa ni kilo sa se kini kilo ri sa wo o gbe lowo ori ko to keru o fa sase ori lo wi ilu o lo na lo si dale idale to nlo ni siwo so lo n pe lorun labaja o fo aje gba to lo ni kan fi da fo emi na gbodo lo ta so fun o wi pe ngba to ba lo ni o da fo la ilaha illallah o le sase ori to lo won o pe ni dale karamakumullah ni jona ni mo a so pe awon ti won da mo bi le ba mo to ba jigba laaro bayi won a gbo ori won mu wọ́n á kí orí wọn wọ́n á kí wọn á sọ á orí wọn á gba mú báyìí ọmọ méjèèjì náà fi gba mú wọn á kí wọn á sọ á wọn ló rí àwọn ọmọ burú o eré tó máa dáná ń sá eré tó lọ́wọ́ kọ́ mọ́ ọ̀lọ́ kódà níjọ́ náà ni mo ń sọ wípé ohun tó lọ́wọ́ tó mẹ́lòmíì ni wípé kó wà ní ẹnu ọ̀nà ilé rẹ̀.
comme un to igojo igo igo ko to gojo terebo sibikan bambang sibikan akara sibikan awon nkan kekeke winwin ko to po sinu igo ko si mo joko nbe nibe o me ni o ti sori ire ni o ti sasiyori Allah o wa siro o si ara re si po pe han iru temi Allah iru mi ninu ilu yi bi mo se gbajumo to ta so pe ko gbajumo kawa baru temi ni di bambang kawa baru mi ni di wogo iru mi ni wa ta tebo omo wa lo lewe enu ona mi na wa duro la je pe waju mi na wa e ta chingo mu pa nkan kini kan bambang to fi iru mi lo ba si si gberu to won o le se yi ni ko won sa se yori o wa lo na won si bi ti o le sa se yori olorun ba ni ko ri bo je ti e Allah lawo ko to ajabo mi se illa ajabani ase n ta soro bayi koda in to lo n ko mero mi pe ko ma di dodo la ilaha illallah ni be re lo ti so lo ti sa se yori ko ma dana ko ma di aka abi ko ma di isu kini kan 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 oje elu muslimi o si le din yi o be muslimi ti si o ti si pe awon ti o je awon ti o se muslim ti o je christian yi o awon egun na ma ndi shuta awon egun na ma ndi shu pelu akara ni bi olohun ti fi ase yori ti esinu lo ba si si gba fi ko run na laye ni topa olohun so lo topa in so mo duro ni embe Allah yo ba lo be ko le yori e dada la ilaha illallah ni bi jo ti sase yori ti pati ni Fayol fa je ke lomi o sase o ni pe ojugugun lagbaja n soro kan emi na o si se ri e ro mo Allah solo n pe nbe arrizqu maqsur aziki ta lu laye n ko lohun ko ti ka lu ko ma bo mi to lo ni fayol fata wa huwa mahbuun lahu alqadaru fata erito mai or erito si jomo nsu ni awo meje ti lo keke pari olorun le meta ko dule Allahu akbar Allahu akbar koda olohun gan to lo kuri kona olohun pe se obi kan bayi ko si dahun be bi o ba le dahun be ko le sase ori kan bayi wa huwa mahbuun lahu alqadaru talka gan ti o lowo olohun pe se obi kan o wa sagidi ko dahun bi o ba le dahun be ko le sase ori mo lo mo kakale ni o de meji eta ko ni ni a ne ju gbogbo e omo lodo obi na'am talka o di mero o di meji olowo be ni ya fa fata li umuri laysa yudrikuha ori to se mi le maju ni wi pe sayu li fata ere to ma adama nsa wa huwa mahbuun lahu alqadaru emi olohun si ti pari e mo ti ka ko le mo ti yanju gugu e kadara o ni ta se Allah hey ibi te da fe da ibi te da fe de yo de be wahala ni opo Allah o wa bi lo mo iri e ko to ro mo asiyori ro le se nbe ibi t'olorun pe to lo to lo na to lo te ribo ni bi t'olorun ti pe elomi pe ko joko di je bayi se ni oro ti we bo kini gangan kan ti mo na lohun mo so bi n gbara ti mo soro enikan ihun to ta ti jo fi ro mo re ni university ni e Allahu akbar ka to gojo igo ko to jo bayi tirebo milo gangan elolo pon kan la meji pon kan la meji e da kun o ihun ti o tun je ke lomi sase ori ni wi pe o mo un tin se o gbo ko mo un tin se ki kan de se danu ni mo lo ti sase ori gba to mo un to se Allahu akbar o wa laye pe o kan de se o mo n to se o le yori e
ọmọ yàrá kan lawo sílé fún lẹni ma sha Allah abajọ lọ bẹ kọ ni bẹ ni bi a ba pade en gboro yan le mo pe n da wa ara be n ko ro wallahi lajọ lọ lajọ lọ lajọ asijọ wa laaro lu ni na ni laba ni ola abi le bi le ba ti ma o lagbaja a fe lo a fe sile ra lagbaja laba debe kalu ko ba lanu le wallahi nani se wa si mo ni ewo tun ni wa si kini wa si mo eni o mo tin se ninu aye eyan kan re Allah bi o ba mo tin se ninu aye ko ni gboro le ikale amen eya se le wala ikun mo tin se bo ba ti mo to se o le sase yori Allah awon se awon ba won se ni wo se n ba won se lo be gbata be nkan kan wa o seri won sare bo won o mo tin le won o wa ri ero won sare bo kan ko sare he so ra ni be won iwo na ma duwo mo oya sare ni be ba wa lo te lo ti kan fu wa duwo o ye ko wa bere pe dakun kini le wa bo o wa duwo tan o pada bere pe kini le wa bo mo o le yo ri e dada Allah aji wo gbo osiere o mo to le wo gbe yesa e fata le omore le isa yodere ko ha afalu mo se ni le mani wi pe ere to mo adama n sa ti kadara ti saju omo iyan wa n sare un ti o le ba yesa e fata le omore omo iyan sare awon nkan kan le isa yodere ko ha ko le ba wa ebi na fe lo loyibo ebi na fe wa be sin towejo o to tori pe lagbaja lo o towejo o ko wa fura nigba to n towe loyibo o n to o debe o gba rifi te rifi ni o gba rifi gba o pada seyin na olorun o tun tun ni to o tun tuto o tun lo o gba rifi se ori o gbodo pin pe owo to n jona yen o ye ko fi se nkan mi koye o di melo o di meji o ni no ka asiko mi o ti to ni asiko mi o ti to ni o tun sawo po o tun lo o tun gba rifi lelekero eleketa o wa duro die ni so ni na o jẹun pe eyan kan jeun ko se n ti se ewo na lo se re tori ere o pe mo bayi yesa le fata ikan na mo ya wa kan olodun ko wa se dada fun amen lo ba pe mi oni ya fa de bo ni oni ha e da ko ba mi sadua o won so kini kan fun lati jo ihun te mo po to ni amo kini yin do gba bo die die o bayi o je won le lo he eru n ba won mo ni ha mo ni se loyinbo oni be ni ha oni ma so fun pe mo ni ha emi isi mo kewo amo mo mo olohun Allah amo mo fo olohun fi elokan bale n pe o lo ba ti n wi yo ti wa loyinbo bayi Allahu akbar oni he e dakun e mo so pe dimo oni ki wa won fe be oni mo beere kan lodo eyan ta ba si bi e to ti ko se bayi awon to wo fe ko wo olu awon nu oni he mo fe lo won fe beere mo ni ma lo iwo o mi si amo olohun mi si Allah Allahu akbar mo se pada ru alu salamu alekun he e ba mi yo o dogba o mo na olohun eri ero mo nu Allah le kan na nu iwo to gba rifi rifi ke o gba rifi le meta to wa ni won se ori ewo pe ye ba le fata le omore iba to di gba rifi o di gba rifi o ti mo pe o ro si ni e o tun lo o tun gba rifi o ro si o tun le keta bi a ba le gba rifi le meta le iwe kan wo le daro ni ma ko ba wa o lu si ma lo wa na fusu wahidatu ya sari bata oma adama sari awon kankan kan ti o le ba Allah olorun ka ko le fun epo ko le wa fun ojibi ti o fi ra yerin agbara ni ko lo Allah ki la sare si o lo fe sase yoro ti fi lokan bale bere lowo ori oru meta lo mo lu abi eyan mo sun to ba sun elekerin o ba je fun yanyan Allah sati ma bi kan salaye asalaye oru meta lo mo lu abi mo sun yo sun kan leri ha otun bayi ha to ba tun ya yo sun ikeji lori house bayi eleketa yo wa sun ni kaka bayi to mo adama ba de to sun gugu re bayi gugu e da run tan yanyan nu Allah o lo ba sun gugu re bayi o da gugu e bo le nu wannan fusu wahidatu yasali fatali umuri le umuri o ga sa se yori loru eni to ngboro mi wa pada seyin bira re lere pe ere wo lo nsara iwo to di kose to ni iwe eri lowo ere wo lo tu wa nsa o ti liun to mo je me sare kirima olohun ni ko gbe
tori awon elomi won ko se won gba wi eri awa iwe eri un won pati won na won lo dale lati jo won tin lo ti won bo bo ti fa na sina ni won ba Allahu akbar pada lodo won ko yi pada ko da won a tu pe elomi pe wa oro ore o yi wa ma na lo nlo bo ti lo na lo nde o ri joko re e joko le kan itun lo kan si itun lo kan si o tun lo o tun de e wa tori olohun e joko le e fi mi le e fi mi le e ma da lohun ko mo to a se laye ni to ba mo ayi mo ipo loko oloko tori e ba pe ni ayi mo ipo loko oloko tori e pe ni oloko tin tutuku to ayi mo ni oyi da musaliki ya mo Yes, I fatale umuri laysa yudrikuha Olorun ya sa awon iri kan ni uti o le ba Iwo tolorun ko fun e to sari e Ere te yan ba sa ti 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 to ba fi ni 70 ti to fi ni 70 ti to fi ni 70 ans Ma sha Allah Ikan to ni ti to fi ni 70 ans ko fi kan na le fomo Mo fe kole mo fe kole mo fe kole mo fe kole lẹyin 70 ans orun mẹrun tun sunu e ba Abi oju bẹrẹ o bẹrẹ fọ mẹ Olorun da kun gbogbo ẹ la awọn ọmọ to ba so be fọ Olorun o se wan na fọ Yes Olorun ba ta ni uri ọmọ eyan sare awọn nkan kan ni uti o le ba mo wo ago alago sise ago alago to n wo latojo to ti pe lo fa lo tuku lo fowo olowo jeun Allah lo to ninu eto aye ninu to lohun to awon elomi nbe ti won fi gbadun aye won kan owo olowo ni won ma fi jeun Allah o le fowo ara won je ki se pe elomi o mo fun won lo jeje itumo ni wipe latara elomi na na won ma mi wọ́n sì jẹ́ nǹkan lórí ètò níbí nínú wáṣíwá yìí níbí náà mo ti sọ fún aṣọ wípé ẹni tí ó da oríire ṣe kò pọ̀ ẹni tí ó lẹ̀ mọ́yàn tí ó sóríire ló pọ̀ àbára ti gba sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni ẹni tí ó da oríire ṣe fún rẹ̀ báyìí kò pọ̀ yóò lẹ̀ mọ́yàn lòun náà yóò fi sóríire. Kíní gan ìgbà tí wọ́n á yá kíní gan fi gbogbo yìí nílẹ̀ a ti kàkọ́lẹ̀ pé ìwọ náà ó jẹ èèyàn àmọ́ ó lẹ̀ mọ́yàn ni láì lẹ̀ mọ́yàn òun ò lè jẹ èèyàn ẹni tó sì fẹ́ lẹ̀ mọ́ ló ń kọ̀ yìí ṣé ó lè ṣàṣeyọrí ńgbà náà nínú ta tòmẹ́lò míì ni kò sọ mọ̀ṣẹ́lá bẹ́ẹ̀yàn níbẹ̀ òun náà ni ó ti ralẹ̀ níbẹ̀ òun náà ni ó ti kọ́lé níbẹ̀ òun náà ni ó ti tọ ọmọ ní ó yàn ó wá kọ̀ póhùn òní ṣèyí òun ẹ dákun bóun ló sì ṣàṣeyọrí yẹsẹ alẹ fata alẹ ọmọ rẹ lẹsà yóò dèrè kọ ha. ọmọ èèyàn yóò máa sáré àwọn nǹkan kankan ní nǹkan tí kò lè bá. wà á nà fọṣọ wà á nà tọ. yóò máa sáré ẹ. mo sọ pé kò yẹ kí ọmọ èèyàn fi ìgbésí ayé ẹ sípò pé ó ti yẹ ó ti yẹ. láti jẹ́ kí mo ti ń bá bó ti yẹ kí n kọ́lé. Ẹ̀la ó jẹ́ kémi náà lọ mẹ́ka ọlọ́run ló máa sìkò tó kọ́lé ló dàsìkò ọlọ́run ọlọ́run ló máa sìkò tó lọ mẹ́ka ló dàsìkò ọlọ́run kárí àwọn èèyàn wọn ló dàsìkò ọlọ́run má lé ní ohun tó máa gbọ́ ni pé mẹ́ka ń pè mí mẹ́ka ń pè mí aláàjì ẹ̀kúṣe olúwa ẹ̀ la ṣe pẹ́ o àmọ́ ní sọ fún yín ni mẹ́ka ń pè mí ta ló rán sí ẹ ta ni mẹ́ka rán sí ẹ. yẹsẹ alẹ fata alẹ ọmọ orílẹ ìṣàyọdẹrẹ kọ á. torí pé òun náà fẹ́ lọ mẹ́ta nù kò wá dúró de àsìkò tọlọ́hún lọ́mọ ń kan alájì lójú mẹ́ta ń pè mí ni mẹ́ta ń pè mí alájì jẹ́ ẹ̀mọ́ pé mẹ́ta ti ń pè mí nìsín ó ti tó ọdún mẹ́ta ta ló rán wàláyé lẹ́yìn pé òun mẹ́ni tó rán wá alájì ò ní ràn ẹ́ lọ ó mẹ́ni tó rán wá alájì ó rí i pé máa dàlá ẹni mẹ́ta rán ni lẹ́yìn pé ọba mú wọ́n ná fọ́ṣọ́ wá àhẹ́dàtọ̀. má gbé ìgbésí ayé ẹ sí pípé ó ti yẹ kémi náà mọ jẹun ọmọ sórí tó bá gbé síbi pé ó ti yẹ kí n jẹun ó ti yẹ kí n jẹun ọmọ ó ṣèṣekúṣe ó ṣeun tí ò yẹ ó wà nǹkan bíi tí nǹkan ò sí bí wọ́n dàsìkò tọ́lọ́run ló ń jẹ ọmọ ó fẹ́ jiná fún ẹ.
O ti ye. Ah, nafsu wahida, eh, o kana le mi. Walhammu muntashir. Sori, inna sa'ada. Amurun. Laysa yudrikuha. Eh. Ahlu sa'adati illa bil maqadi. Asiyori ye, bolo to mi jama. Allahu akbar. Asiyori ta usoro re yi. Kini kani amrun laysa yudrikuha ororo lati pade elomi be saseyori nisin olohun ti fun lowo o fe ti bi owo saseyori ama awon to lohun ro si ko jise fun won bawo ni o se saseyori won ka won nisin ti mak gbogbo eni olowo laye awon to lohun ro won si in ka won fun e nisin o wa bere pe ha olowo to wa anu ebi e o wa wo wi pe nje yin jise fun gbogbo awon ti mo fe ka ni to ba ti wa ri to ba ti wa ri pe ko jise fun gbogbo won ko le saseyori waju olohun ko danu aye gan yo ku to won fe pe sin ni be ele ise ta ba ko nbe a wa so kale soro talika gan ti olowo ibi to lo npo won na si to fi saseyori Amru laysa yudrikuha ori ni ta nsoro ba aseyori ta nsoro ba ikini kan ni ko roro lati ri ayo sa'adati awon to lohun ko aseyori mo illa bil maqadiri kada ron olohun ni o sele won leri pe bi mo ti fe ni won o se be ni won fi saseyori olohun to lohun fun lowo to fe saseyori awon tolohun won si nisin ma ka won o wa fi wo obi ti won na wo si lati bi ojo melu kan la na tin pari onisin nbe ile le kewu inshallah ile le kewu la pari we ile le kewu afa gbogbo odo awon olowo ta lo gbo kankan be ni pe won si ninu aye ni eti elomi di allah akbar to tolohun fun alo bi kan lo so yi abẹ kan gamari ma sha allah alo bi kan lo so yi e wa nbira mi pe dakun yara melo ni won sunu gbogbo eleyi be ma sha allah alo bi kan lo ni ha meta na la lo be ma sha allah be so wa ri bi na la ilaha illallah muhammad rasulullah sallallahu alaihi wasallam e wa nbira mi pe dakun yàrá mélòó ni wọn ó sunu gbogbo eléyìí. Allahu akbar. Ṣé àpẹẹrẹ pé a fi gbogbo eléyìí lẹ̀ ń bẹ̀ṣá. Ẹnna sàádà ta àmúrò ẹlẹ́yìn láti ẹ̀kọ́. A ní di ilẹ̀ èlò náà ẹ̀dàkùn jẹ̀mọ́ àwa bá ṣe wà níhìn. Mo tún rán àwọn náà sọ́nà tí ọdún ọba mọ̀ nù. Nọ́mbà mi ò sọnù. A ní kókó owó fún wa ìṣó ṣẹ́ẹ̀ṣì ilẹ̀ náà ni. Àwọn alágbájá lónìí ẹ lọ fún wọn lówó kẹgbẹ́ ìwé wá fáwọn àpòun ni ń gbé ìwé náà rè mọ́kòó fún un alọ̀tún alòsì àmọ́ àmọ́ pé nínú ìjọ mi ìfẹ́ yìí ó ti dọ́gba nù. Ẹ̀ṣá Allah amiin. Àwọn tọ́lọ̀wò ráwọ́ sí ni wọ́n ń jíṣẹ́ fún. Àhálò sàádà ti. Gbogbo bẹ́ẹ̀ lomi ti lówó nísìn kóbìnrin kan dúró wájú ẹ̀ báyìí kó bọ́ra lẹ̀ kó sì kó mìnìyàn fún pé máa lọ ó lu sí. Ẹnna sàádàtà àmúrán. Kóbìnrin ó bọ́ra lẹ̀ wájú ẹ̀ báyìí kó kan òwò kó ṣe kó sì ṣẹ́kì yóò kẹ́ sòwédowó yóò san ìṣẹ́kì fún máa lọ mìnìyàn kan nù. Àbí kí wọ́n wà ní ọ́fíìsì wọn kóbìnrin wọṣọ kò kanlẹ̀ kò kan kì kó wá kanlẹ̀kùn ọ́fíìsì. Sẹ̀kì sẹ̀múà náà sáà ní àbí bí sẹ̀múà ṣe wọlé ha obìnrin lọ́dà tó yìí kí lọ́ọ́ fẹ́ má sọ̀rọ̀ mọ́ èlò ni ọgọ́rùn-ún márùn-ún máa lọ. Láìláha ìlọ́lọ́. Ní ohun tọ́lọ́hún ò lè kí gbó ṣe ní ohun tóbìnrin ó gbà tán tí ó sọ ń gbó olùṣì gbogbo ohun tí ó fún mi náà nù. Láìláha ìlọ́lọ́. Ìta ń ṣẹlẹ̀ sẹ́yìn náà. Tó ra kèdí àpò méjì lẹ́yìn kèdí mi fúnra tó ra wọ́n tó fún ẹ lépè sórí ẹ̀. Ẹnna sàádàtà àmúrò lè ṣàyọ̀dẹ̀rẹ̀ kọ́ ha. Owó tí ó fi ra nǹkan lọlé fún màmá rẹ̀ lẹ́gbẹ́ màmá mi ẹ̀wà lé gbajúmọ̀ tẹ́ ń bọ̀ lọ́nà ni mo rí kíní mo ní kí n ra wá fún yín kọ́ ra fún màmá ẹ̀.
Taye o le ye tari kiyama o kiyon pe kaabo Ahlu saadati illa bil maqadiri Salu barika nu Eh jama mi en be ma sa ndu ala ba ti mo so al barika Masha'Allah Wa ja'ala ni mubarakan ayda ma kuntu Arabi Isa alayhi salatu wassalam Oni awo mi emi Isa gogo bi tin ba ti de al barika lo de be ni Allah. Kiri wa je alubarika anabi Isa to lohun la alubarika iko laso meji ko ni le tin gbe Allah alayhi salatu wa sallam Tabi Isa ba lo ibi ti le ba su si ibe ni o su ko ni le o si lohun la alubarika so wo la alubarika ni se le ni ahlu saadati illa bil maqadiri Olowo ibi to lohun ro si la fe salaye ni si be ni ti o fi sase ori gbogbo kaluku ni Kọ́dẹ̀ ìtẹ́ mi náà ṣe lọ́wọ́ yìí tó bá lè yí gẹ́ àlè yá ṣe orílẹ̀ ṣe ń bẹ̀rẹ̀. Allah! Ẹgbàgbọ́ ìwókù, ṣe wá síkọ́ ní kinní náà. Ẹ̀rọ àmà bà wá ni, torí mi mọ̀ tí ń jẹ́ ọ̀rọ̀, iṣẹ́ ọ̀rọ̀ là ń ṣe, mo válù ọ̀rọ̀ pípọ̀, mo mọ̀ tí ń jẹ́ ọ̀rọ̀. Kì í wá ṣe pé ẹranko àwọn àwọn àṣeyọrí káwọn ọmọ àwọn àṣeyí àwọn sáré jẹrẹ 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 láàrin oṣù tó kọjá nísìnyí à ń pàràkù tọnu lẹ́ẹ̀mẹ̀wá lóru àárín aago ta máa ń kó lé náà ní lọ́kù tọnu bá ti ń lọ là ń bọ̀ níwà aago yìí a sì tí ní mọ́tò kọ́nà owó yọ̀ọ̀dà rẹ̀ fún wa láìpẹ́ yìí kẹ̀kẹ́ kẹ̀kẹ́ lọ́nà èyí tá a lọ sí ohun ìkànnà ọmọ tájọ́ lọ kẹ̀kẹ́ rẹ̀ bá bẹ́ lọ́nà àtúwá farabalẹ̀ àtúnyẹjú àtúbọ́ sọ́nà náà ni ṣé torí kán lè mọ̀ pé à ń sọ̀rọ̀ ni torí ẹ̀kọ́ a náà fẹ́ ṣàṣeyọrí ní iṣẹ́ tá à ń ṣe ni máa kí ṣe tó máa kí kí ló máa ní ìsìn ọ̀yà ń gbà náà. Máhàrùmà tó lé ọ̀nà sí ilé sayodere kò ha. Máhàrùmà tó lé ọ̀nà sí ilé bọ́ọ̀lì dìínà la. Wọ́n pọ̀jù tó sa kó ilà kọ̀ mí bí tẹ̀ sí rí. Bá a ti lọ là ń bọ̀ o. Wọ́n bá ti pè wá báyìí ó ti yá wọ́n ti pè wá báyìí kì í ṣe pé kán lè mọ kán lè sọ pé àwọn ṣe kínní à ń ṣe nítorí àwọn náà fẹ́ ṣàṣeyọrí nídìí iṣẹ́ tá a gbé dání ni. Inṣàlá. Ẹ á ní sìn àwa sọ̀rọ̀ gbogbo ìyàwó àmọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ ni ó lè ṣàṣeyọrí ńbẹ̀ mọ́. Àfọ̀nù wá sí dé wọ́n fẹ́ ṣe wá sí ẹ̀fẹ́ ó lè ṣàṣeyọrí. Abàdẹ̀ torí pé kíni o ti mú nǹkan mí papọ̀ mọ́ tí ó fi ṣàṣe orí àwọn tó lóun rán sí ọlọ́run ò rán wọn sí ibi tán sì ranù sí o. Ilàlá Muhammad Rasulullah. Abdulrahman ibn Auf ìkànnà sàábì ni radiyallahu ta'ala anhu gbogbo wẹ̀ anabi ló na fún. Sallallahu alayhi wa sallam. Abdulrahman ibn Auf anabi wa ni ngbà tí òun tún wá rí pé òun ò tètè rí bó wa ni ó ní wọ́n dá òun dúró ni wọ́n ń béè lọ́wọ́ tòun pé owó tòun ni báwo lòun ṣe na gbà ẹni tó náwó ẹ̀fà nàbì iná tó ń bèrè ọ̀rọ̀ òun ká tó a sọ wọn tó rí èèyàn kan náà fún. Irú bá ti ń sọ pé àwọn alẹ́kẹ́rù ìṣe àníyàn ẹ̀kọ́ nínú àlọ́ àfi tó bá jẹ́ pé ẹnìkan lòun fẹ́ yọ álbọ̀mù jáde nínú àwọn obìnrin ti ń bọ́ra lẹ́hún. Ó lọ gbé báwọn ní ọ́fíìsì.